Quand on soit dit, tu commences là. Pas à dire à lui, à Terry Ban, ou à Junior Olay. Rock of Fitness, you bow down before you disappear. Amen. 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 On the parable number two, on the parable of the sword, of the parable of the tears of the field. Apa ke ji uweko ati okulashiwa. And the study will still continue after today. Eko na nsi tesiwaju leyin oni. It is Matthew chapter 13. Oui, Matthew, oui, que t'as là. Let's quickly read once again because the key points here will help us to understand what we are reading. Parable of the tears of the field. We are reading from verse 24 through 30. We Matthew read both in Yoruba and English. We Matthew read Ketala, let us say Kenny, the Lubushi and Seofa. Oh, when you are your perfume, are we pay? Jesus presented another parable to them, saying, the kingdom of heaven may be compared to a man who sowed good seed in his field. But while his men were sleeping, his enemy came and sowed tears among the weeds and went to weeds. Free them without plugging up boats. Eki ese leyi pe gbogbo awon mejeji wonu ara won to be ti o fi je pe ko se ya soto ko se ya soto lai pa mejeji tu kuro ninu ile awon to ri eso yen lo salaye the two are so the roots are interwoven that when you remove the wheat in the early stage you are going to remove the tears. If you remove the tears, you will remove the wheat. I want to hear so you don't want to say you don't shall you need to be or show lucky down make it more funny but my one kick it boom boom I want to beg the buffet to a pool. I find come out to flow really to do 1 Thompson chapter 2 page 395 said the seed resembles wheat in form but smaller and black. Thompson, nínú ìwé kan tó kọ ó kọ ojú ní ojú ìwé tí wọ́n kọ síbẹ̀ yìí èso àlìkámà èso rẹ̀ jọ ti àlìkámà ìyẹn èpò ṣùgbọ́n ó kéré jù ó sì dúdú. So both seeds, when you see them an unidentified unsuspecting looker, somebody could take even the seed of a wheat and call it that of a tear. Ohun tí à ń sọ níbi ni pé àwọn èso àwọn méjèèjì jọra tó bẹ́ẹ̀ gẹ́ ẹni tí ò bá dàmọ̀ dáadáa ó lè mú èso èpò ó pè ní àjùkámà. The only difference that tears are smaller and they are black. Ìyàtọ̀ tẹ́ni sọ pé ó wà níbẹ̀ ni pé èso ti èpò ó kéré ó tún dúdú ní tirẹ̀. In Beirut it is said that in Beirut poultry are fed upon the seed of tears. Ní ìlú tí wọ́n dárúkọ yìí Beirut a ń fi èso èpò yìí a máa ń fi bọ́ adìyẹ. Thank you very much. When this is not separated from the wheat, bread made from the flour often causes dizziness to those who eat it, according to Proverbs John 8. Nígbà tí a kò bá ṣa kúrò nínú àlìkámà
búrẹ́dì tí a bá fi ìyẹ̀fun rẹ̀ ṣe sábà máa ń mú ojú ènìyàn ṣe ṣú ó sábà máa mú kí ojú ènìyàn ṣú gẹ́gẹ́ bí ọkùnrin Brothers John ṣe sọ. What you are saying is that if mistakenly you are harvesting even wheat and you now harvest tears and they are not properly separated and they use that wheat mingle with tear seed to make bread, when you eat it your eyes you will be feeling dizzy. Ohun tí à ń sọ mú dín gẹ́gẹ́ bí ọkùnrin ṣe sọ ni pé nígbà tá a bá ń kórè àlìkámà lóko ẹni tí ò bá mọ̀ tó bá kórè èpò pẹ̀lú rẹ̀ tó bá wá lọ̀ ọ́pọ̀ tó fi ìyẹ̀fun rẹ̀ ṣe búrẹ́dì wọ́n ní ẹnikẹ́ni tó bá wá jẹ búrẹ́dì yìí ojú rẹ̀ á máa ṣú. This background now can make us to understand why Jesus said let them grow together. Ìfáàrà yìí á wá jẹ́ kó yé wa ìrètí tí Jésù ti sọ wípé wọ́n jẹ́ kán máa dàgbà papọ̀. Let them do what? If you attempt to remove the wheat, you attempt to remove tears, you will definitely remove wheat. Pé nígbà tá a bá ti ń gbìyànjú láti fa èpò yìí tu dandan à á fa àlìkámà tu pẹ̀lú rẹ̀. But take note, it is in the world. The feed is the world, not the church. Ṣùgbọ́n ká kíyèsí eléyìí pé oko ni a pè ní ayé ṣùgbọ́n kì í ṣe ìjọ. Believers and unbelievers, when Christ has paid the work of redemption, is scattering wheat in the midst, in the field which is the world. Onígbàgbọ́ àti aláìgbàgbọ́. And all I'm saying is that after the work of redemption, Jesus ascended into heaven. Lẹ́yìn iṣẹ́ ìràpadà, Jésù ń gòkè lọ sọ́run. And sending the Holy Spirit, he began to scatter the seed of wheat into the world. Ó wá ẹ̀mí mímọ́, ó wá bẹ̀rẹ̀ sí ní fọ́ èso àlìkámà sínú ayé. In other words, children of the kingdom are scattered throughout the world. Ohun tí à ń sọ ni pé àwọn ọmọ ìjọba ọ̀run gbogbo wọn la fọ́n káàkiri sí sínú ayé. And the enemy now goes down into the world again and disperse wheat that people that now appear to be believers, those who will appear to be Christians and they are not Christians. Èṣù náà òun náà sọ̀kalẹ̀ wá ó wá fún àwọn ọmọ tirẹ̀ tí í ṣe èkó. Underline it. Wọ́n fi ara jọ onígbàgbọ́ ṣùgbọ́n fún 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 onígbàgbọ́ ṣùgbọ́n the seed of tears in the world and people now will now appear to be Christians and they are not believers. Kì í kúkú ṣe pé bóyá gbogbo ayé ni aláìgbàgbọ́ ṣùgbọ́n ohun tí à ń sọ ni pé gbogbo ayé aláìgbàgbọ́ ni èkó. Kì í ṣe gbogbo ayé aláìgbàgbọ́ ló jẹ́ èkó. Thank you. Ṣùgbọ́n èṣù ó sọ̀kalẹ̀ ó ti wá fún àwọn kan tí wọ́n dàbí onígbàgbọ́ ṣùgbọ́n tí wọn kì í ṣe onígbàgbọ́. So there are so many in the world today that if you are not careful you will say they are Christians. Àwọn kan wà nínú ayé náà tó lè sábà kíyèsí àwọn àròkọ onígbàgbọ́ ni wọ́n ṣùgbọ́n èkó ni wọ́n. That will make me to understand now that when you talk of so many church, so many people claim to be believers in the world today which are actually tears. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ ìjọ lónìí àbí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n pera wọn lónígbàgbọ́ tó sì jẹ́ pé èkó ni wọ́n. They resemble children of the kingdom. Wọ́n jọ ọmọ ìjọba nítòótọ́ o. And you cannot easily distinguish if you are not very careful. Ó sì ṣòro láti dá àwọn ọmọ yàtọ̀ tá a bá kíyèsí ara. But you will know them by their fruit. Ṣùgbọ́n nípa èso wọn lẹ́ẹ̀ fi dá wọn mọ̀. We will be talking of that as we go on. A máa sọ̀rọ̀ nípa eléyìí bá a bá ṣe ń tẹ̀síwájú. As I go into this study, when you see Christ's interpretation. Tá a bá ti rí ìtumọ̀ tí Jésù ń fún lú àwọn ọ̀rọ̀ wọ̀nyí. When we see Christ's interpretation about this on this parable. Nípa òwe wọ̀nyí tá a bá ti rí. This very parable. Òwe yìí gangan. Thank you very much. You discover that his emphasis is not that because people slept, but the point there is that sleeping at that point is an opportunity which the devil can find to sow his seed. I'll be going there very soon. Ohun tí Jésù ń sọ ni wípé kì í ṣe pé kúkú ń tẹnumọ́ wípé bóyá ooru ni nǹkan tó ń tẹnumọ́ níbẹ̀ ṣùgbọ́n pé nígbà tí onígbàgbọ́ bá sùn ìgbà yìí gan ló máa ń rọ ìṣù lọ́rùn. Ìṣù onígbàgbọ́ o. Nígbà tí àwọn ènìyàn bá sùn ìgbà yìí ló máa ń rọ ìṣù lọ́rùn láti fún èkó. Tí ènìyàn sùn ló máa ń rọrùn fún èṣù láti fún èkó sí ayé wọn. Thank you very much.
Matthew chapter 13. I will explain that very clearly. Matthew 13, 25 to 28, and verse 38 and 39 is our study tonight. I will be explaining that clearly very soon. But while men slept, enemy came and sowed tears among the wheat and went away. O fun eko sinu alikama, o si ba tire lo. You can read verse 38, 39. Read 25 to 28, 38, 39. Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn. Thank you. But while he was sleeping, ọ̀tá rẹ̀ wá. His enemy came. Ó fún èpò sínú àlìkámà. And sowed also Daniel wheat resembling wheat among the wheat. Ó sì bá tirẹ̀ lọ. And went on his way. 38, 39. Ukoli ayé. The seed is the word. Irúgbìn òwe ilé àwọn ọmọ ìjọba. And the good seed means the children of the kingdom. Èpò sílé àwọn ọmọ ẹni búburú ni. The banner is the children of the evil one. Ọ̀tá tí ó fún wọn ní èsù. And the enemy who sold it is the devil. Ìgbẹ̀yìn ayé ni ìkórè. The harvest is the growth and consummation of the age. Àwọn angẹ́lì sì ni àwọn olùkórè. And the reapers are angels. But while men slept, I will begin by declaring that there are so many good things God does to human beings while we sleep. We are very beneficial to man. Àìmọye nǹkan ni Ọlọ́run máa ń ṣe fún ènìyàn nígbà tí ènìyàn bá sùn tó sì ṣàǹfààní fún ènìyàn lọ́pọ̀lọpọ̀. But the enemy who is just Satan on many occasions exploits what God uses to carry out his bad activities or dangerous activities. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ni èyí máa ń lo ọ̀pọ̀lọpọ̀ ohun tí ọlọ́run ṣe wọ̀nyí láti ṣe àwọn iṣẹ́ búburú àbí àwọn nǹkan mìíràn. Take note in Genesis chapter 2. Ní ìwé Genesis orí kejì. Verse 21-22. Ẹsẹ̀ kọ̀ọ̀kan wọ́n ń bọ̀ di. Àárín nǹkan tí ọlọ́run ṣe níbi. He caused Adam to sleep. Ó mú Adam sùn. Before bringing a miraculous and wonderful woman out of him. Kó tó wá mú obìnrin ìyanu kan jáde nínú rẹ̀. Verse 21-22. Olú Ọlọ́run sì mú orin ìjìká kún Ádámù. And the Lord God caused a deep sleep to fall upon Adam. Ó sì sùn. Ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀. And while he slept, he took one of his ribs or a part of his side. Ó sì fi ẹran dí ipò rẹ̀. And closed up the place with flesh. It is God who made man to be sleeping. Ọlọ́run ló ṣe kí ènìyàn máa sùn. And sleeping is given for man to rest. A sì fún ènìyàn ní oorun láti lè sinmi. Let me bring it out. It's under our outline. Humanly speaking, we must sleep. Gẹ́gẹ́ bí ènìyàn, a gbọ́dọ̀ sùn. When Jesus was here, nígbà tí Jesus wà níbí, according to the record of Matthew chapter 8 verse 24, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìwé Matthew kẹjọ ẹsẹ̀ ìkẹrìnlélógún Jésù ń sùn. Ó sùn. Quickly read Matthew 8:24. Ìwé Matthew orí kẹjọ ẹsẹ̀ ìkẹrìnlélógún. And look at Matthew chapter 26 verse 40. Matthew wo? Lọ́pọ̀ ẹsẹ̀ ogójì. Yes, you are reading. Matthew wo? Afẹ́fẹ́ ńlá dìde nínú òkun. And suddenly behold, there arose a violent storm on the sea. Tó bẹ̀ sí ríru omi fi bo ọkọ̀ mọ́lẹ̀. So that the boat was still covered up by the waves. Ṣùgbọ́n Jésù ò ń sùn. But he was sleeping. You can see him in the midst of storm. Láàrin ìjì. He was even sleeping. Ó ń sùn. So man cannot be sleep. Ènìyàn ò lè ṣe é láìsùn. When Peter was locked up in prison in Acts chapter 24. Nínú ìwé ìṣẹ́ àpòsílẹ̀ orí kẹrìnlélógún nígbà tá a ti pé orí kejìlá nígbà tá a ti pé he should be afraid or be worried. Ó yẹ kẹ́rù máa bà á àbíkọ́kàn rẹ̀ má lélẹ̀. But he slept.
ṣùgbọ́n ṣe ló sùn. So confident in the Lord that he slept. Ó ní ìgboyà nínú Ọlọ́run tó bẹ́ẹ̀ gẹ́gẹ́. And we discover that in that midst of sleeping, God did a wonderful thing for him. Ẹ̀rí pé nínú oorun rẹ̀ yìí ni Ọlọ́run ti ṣe ìyanu fún ọ. He was sleeping when the angel of God came to that room and woke him up. He even thought he was sleeping. He was in a vision. Ojú oorun ló wà nígbà tí angẹ́lì Ọlọ́run tọ̀ wá tó jí dìde. Síbẹ̀síbẹ̀ ó sì rò pé ojú oorun ló wà. And brought him out of that place. Ó mú jáde kúrò nínú túbú níbẹ̀. The first surgical operation in the world was performed by God the Creator himself. Iṣẹ́ abẹ àkọ́kọ́ Ọlọ́run Ọlọ́run ẹlẹ́dàánìkan òun fúnra rẹ̀ ló ṣe é. Which made the world to be wonderful. Tó jẹ́ kí ayé yìí kó jẹ́ ìyanu. He made the world to be pleasant. Ó jẹ́ ibi ìtẹ́lẹ̀ ìjọba ìlọ́run. Because if I was a woman, I don't know how the world would be. Torí pé tí ò bá sóbìnrin mi mọ bí ilé ayé yìí bá ṣe. He gave us a wonderful, he gave us wonderful, a wonderful woman. Ó fún wa ní obìnrin rere. Which became the mother of all creation. Tó di ìyá gbogbo ẹ̀dá àlàyé. God wouldn't have done that. He could do only other method, but he chose, he could use other method, but he chose to make man to sleep. Ọlọ́run lè lo ọ̀nà mìíràn. Ṣùgbọ́n ó pọ̀ mọ́mọ́ má ṣe ó pọ̀ jẹ́ kí ọkùnrin yìí kó sùn ó tó ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Many one and up to today many wonderful things will still be performed and will be performed in your life even when you are sleeping. Títí tòní Ọlọ́run sì ń ṣe iṣẹ́ ìyanu á sì máa ṣe nínú ayé wa nígbà tá a bá sùn. So don't be afraid to sleep. Ká má bẹ̀rù àti sùn. The God of wonder will visit you. Ọlọ́run oníṣẹ́ ìyanu á bẹ̀ owó and it will do wonderful things in your life. Amen. And we have discovered that on so many occasions God has performed so many wonderful operations when men sleep. A ti rí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Ọlọ́run ti ṣe iṣẹ́ ìyanu nínú ayé ènìyàn nígbà tó ń sùn. I'm an example. I told you sometimes ago the only time I had myself to be in an hospital for a surgical operation when the whole thing became so difficult, God visited me. Èmi fúnrara mi jẹ́ àpẹẹrẹ nígbà tí mo wà nílé ìwòsàn tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ abẹ fún mi. Jésù fúnrara rẹ̀ ó bẹ̀ mí wò níbẹ̀. The operation has been performed. Wọ́n ti ṣiṣẹ́ abẹ yìí o. And there were complications. Ṣùgbọ́n àwọn nǹkan mìíràn yí pọ̀. The complication was so tense that I prepared myself that maybe I had to go home. Ó le tó bẹ́ẹ̀ tó jẹ́ pé èmi gan ti mú ọkàn mi lé pé tó bá ti ya o ti ya náà. But God visited me, he gave me a little sleep. Ṣùgbọ́n Ọlọ́run bẹ̀ mí wò ó pọ̀ jẹ́ kí ọ̀rọ̀ sùn díẹ̀. The operation was carried out. Nínú oorun ìwà díẹ̀ yìí ibẹ̀ ní sí abẹ yìí. And when I woke up I called my wife and the doctors around. Nígbà tí mo jí mo wá bèrè lọ́wọ́ ìyàwó mi oníṣẹ́ àwọn. He said no they don't come. I say mom be packing your load we are going home. I said the owner of my life has come to visit me. Wọ́n wá dá mi lóòrùn pé wọ́n wá mo ní ó dá nígbà náà máa di ẹrù wa. That person will visit you also. Amen. All that is troubling your life the Lord will visit you. Ọlọ́run á bẹ̀ wá wò. So be confident. Ẹ jẹ́ ká ní ìgboyà. Relax. Ká farabalẹ̀. And be prepared to sleep when you should sleep. Ká sì múra àti sùn nígbà tó bá yẹ ká sùn. Be prepared to sleep when you should sleep. Ká múra àti sùn nígbà tó bá yẹ ká sùn. You know the devil can take away sleep from you and force you not to sleep. Èṣù lè gba orun lọ́wọ́ ìrìn tó bá yẹ ká sùn. Wrong doctrines can force you not to sleep. Àwọn àdàmọ̀ ẹ̀kọ́ lè. That ó lè fà á ká má sùn. You must wake up by 12 o. Ṣé dandan ni o gbọ́dọ̀ jí láago méjìlá òru? You must wake up between 11 and 3 o'clock o. O gbọ́dọ̀ jí láago mọ́kànlá sí àgọ́ mẹ́ta òru. The Lord has not given any time to the devil. Pé àkókò lè fi rí ni ṣùgbọ́n Ọlọ́run ò fún èṣù ní àkókò kankan. I repeat, the Lord has not given any time to the devil. Ọlọ́run ò fún èṣù ní àkókò kankan. The devil only choose to use some period to work. Òun ló kàn mọ́mọ́ ní àkókò kan láti máa ṣiṣẹ́. Because he's a man of darkness, he doesn't see light. Torí pé ẹni òkùnkùn ni kì í rí ìmọ́lẹ̀. That's why he needs to work in the night. Òun ló fi rí nìkì, òun ló fi ṣiṣẹ́ rẹ̀. So don't go and take sleepless dose. Or force yourself not to sleep because you are afraid of the devil. Ẹ máa lo oògùn tí ò ní jẹ́ kẹ́sùn àbí kẹ́rù àti sùn gan máa bà yín torí pé à ń bẹ̀ mú ìṣù. It is during sleep when you sleep on many occasions God work wonders. Ó jẹ́ ìgbà tá a bá sùn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Ọlọ́run máa ń ṣiṣẹ́ ìyá. Let me cite for two or three examples. Ẹ jẹ́ kí n gbà pé Genesis chapter 15. Inú ìwé Genesis orí kan. We see God visiting Abraham. À á rí bí Ọlọ́run fi ká kúrò. He allowed him to sleep after taking some sacrifices for him. Ó jẹ́ kó sùn ní ìgbà tó ti ṣe àwọn ìrúbọ kan. And he was driving bare from those sacrifices and God said you sleep a little. And when he slept God gave him a vision that covered
generations. Nígbà tó sun orin tọ́lọ́run jẹ́ kó sun orin yìí lọ́lọ́run wá fi ìran kan tó ká ọ̀pọ̀lọpọ̀ ìran. Genesis 15:11-15 let's go clearly. Nígbà tí àwọn ẹyẹ sì sọ̀kalẹ̀ wá sí orí òkú wọ̀nyí. And when the birds of prey swooped down upon the carcasses. Abraham lé wọn kúrò. Abraham drove them away. Ó sì ṣe nígbà tí oòrùn wọ̀ lọ. When the sun was setting. Orin ìjìká kan Abraham. A deep sleep overcame Abraham. The word, what do you call it? A deep sleep. Very deep. Very deep. Orin ìjìká. He was staying there. How does he fall into that deep sleep if not for God? God wanted to do something. Ṣùgbọ́n báwo ló ṣe wá sùn lọ tí kì í bá ṣe Ọlọ́run? Ọlọ́run mọ̀ fẹ́ ṣe. Imagine you sit down doing a particular job, washing a thing, and you find yourself you are gone deeply. And you are even snoring. Bí àpẹẹrẹ ká máa ṣiṣẹ́ kan lọ́wọ́ níbi tá a ti ṣiṣẹ́ yìí kó oru dẹ̀ mú wa lọ ká sùn lọ fọnfọn. Deep sleep. Oorun ó sì fọnfọn. And let us see what God did. Ẹ jẹ́ ká wọ́n sọ náà. Fi ẹ̀rú pa àkùnkùn bíbí sì bò ó. And ahọ́rọ́ àṣẹ́rọ́ àṣọ́dún sí ẹ́ of great darkness has filled and oppressed him. Wọ́n sì fún Abraham pé. And God said to Abraham. Mà nítorí ìtọ́ pé irú ọmọ rẹ yóò ṣe àlejò ní ilẹ̀ tí kìí ṣe ti wọn. Then we finish it. You know that revelation was given. God talk to him. Your children are going to another land. And you will spend 100 years there. Nínú ìran yìí Ọlọ́run ti sọ pé àwọn ọmọ rẹ̀ á lọ ṣe àdìpó ní ilẹ̀ onílẹ̀. After that I will bring them back to this land. Mà á tún kó wọn padà wá sílẹ̀ yìí. This land belongs to you and your generation. Ìwọ ló nílẹ̀ yìí àti àwọn ìran rẹ̀. But I can't give it to this your children. Ṣùgbọ́n mi kí lè fún àwọn ọmọ rẹ̀ yìí. Until the sins of these people are complete. Àfi ìgbà kí ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn ilẹ̀ yìí bá kú. So let them continue to sin. Ẹ jẹ́ kán máa ṣe lọ. Your children will go away from this place. Àwọn ọmọ rẹ̀ á kúrò yìí. I will send them away. Màá rán wọn lọ. And they will spend 400 years. Wọ́n á lo irinwó ọdún. After that I will bring them back to this place. Lẹ́yìn eléyìí ni màá mú wọn padà. And you will die in a good old age. Ìwọ náà wà á sìnkú ní ògbólógbòó ọjọ́ rẹ. Is that a bad news or good news? Ṣé ìròyìn búburú lélẹ́yìí àbí ìròyìn ṣé ìròyìn búburú ni. The man will jump up from the sleep and begin to gallop and begin to bless the Lord. Ajílẹ̀gún ooru rẹ̀ inú rẹ̀ á dùn á máa yin Olúwa. This time he has not even given back to a single child. Ní àkókò yìí gan kò tiẹ̀ kí ìdí ọmọ ẹyẹ ọkan. God will reveal himself to you. Ọlọ́run á fi ara rẹ̀ hàn. God will unfold things to come to you. Ọlọ́run ó wá ṣe hàn ọ́. That's why one of the friends of Job in Job chapter 33 use a language. Job chapter 33 verse 15. Nínú ìwé Jókòó ní 27 ìkan nínú àwọn ọ̀rẹ́ Job ló lu èyí kan níbẹ̀. Job chapter 33 verse 15. Ẹsẹ̀ ìkáǹdógún rẹ̀. Job orí 27 ẹsẹ̀ ìkáǹdógún. Job 33 verse 15. Nínú àlá ní ojú ìran òru nígbà tí orin ìjìká bá kún ènìyàn lọ. When they hear God's voice. I'm beginning from 14 so that it can be clearer. Nítorí pé Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Yes. For God does reveal his will. Àní lẹ́ẹ̀kejì ṣùgbọ́n ènìyàn kò róye rẹ̀. He speaks not only once but more than once even though men do not regard. My prayer is that God will reveal his will to you. Amen. Ọlọ́run á fi ìfẹ́ rẹ̀ hàn fún wa. The next thing you should do in your family, in your business. The next thing you will do on your children, God will reveal to you. Amen. Ó kàn láti gbé lórí ẹ nínú ẹbí wa, lórí iṣẹ́ wa, lórí àwọn ọmọ wa, Ọlọ́run á fi hàn wá lórúkọ Jésù. In the difficult situation you find yourself. Nínú ipò tó le tá a bára wa. And you are confused, you don't know where to go, you don't know what to do. Ojú wa dàrú tá a mọ. I pray God will reveal himself to you in the name of Jesus. Amen. Ọkọ Jésù. You are reading. Nínú àlá. God does that in dream and you cannot have a dream until you sleep. Ni lójú àlá ni Ọlọ́run ti máa ń ṣe léyìí àlá láàláì. God does it sometimes not regular sometimes. Ní ẹ̀kọ̀ọ̀kan nígbà mìíràn Ọlọ́run máa ń ṣe. Read this clearly, let's hear the Bible. Tá a bá fi nínú àlá. Yes. When they hear God's voice in a dream. You may. Yes. Ní ojú ìran òru. In a vision of the night. Yes. Nígbà tí orin ìjìká bá kó ènìyàn lọ. When deep sleep falls on men. Ní ìsúnyẹ lórí ibùsùn. When slumbering upon their bed. Even when you are slumbering. Nígbà tí èèyàn lọ sí òwe. Like Peter when he was in Joppa. Nígbà tó wà ní Joppa. He was hungry. Ebi ń pa. Wanted to eat. Ó fẹ́ jẹun. And he fell into a little slumber. Ó kọ̀ wá àkókò orúkọ̀ kún díẹ̀. And they was asked to kill and eat. Náà wá fi hàn pé kó máa pa kó máa jẹ. And three times.
Lẹ́ẹ̀mẹ́ta. And the revelation that changed the whole world was given to him. Ìran tó yí gbogbo ayé padà láti. If God did not give him that revelation. Tí Ọlọ́run ò bá fi ìran yìí hàn. I and you will not be where we are today. Èmi àti rẹ akìgbà tí wà níbi tá a wà. We will be made to be proselytes. Àásọ̀wá di aláwọ̀ ṣe. We will be made to be proselytes. Àbásọ̀wá di aláwọ̀ ṣe. The Jews will put us under, we will be believers who believe in Christ and are zealous of the law of Moses. Àbájẹ́ onígbàgbọ́ tó gbajẹ́ ṣùgbọ́n tó ní ìtara òfin. You get the message. Ǹjẹ́ ó yé wa? Wùlàbí believers. Onígbàgbọ́ làbájẹ́ o. Seriously in Christ. A gbàgbọ́ nínú Jésù Kristo. According to the word of James. Gẹ́gẹ́ bí Jésù Kristo. And we will now be so zealous about the law. Ṣùgbọ́n àbá ní ìtara òfin. Wùlàbí put in bondage. Àbá kó wa sínú ìpín. But glory be to God. Gbọ́ ògo ni fún Ọlọ́run. In that little sleep, we were delivered from bondage. Nínú oorun kékeré yìí, a gbà wá lọ́wọ́ nínú ìlú. Whatever we put into bondage, God will remain to you and deliver you. Ooooh! Bó bá fẹ́ fi wá sí ìdè, Ọlọ́run á fi hàn. God who knows the future. Ọlọ́run mọ ọjọ́ ọ̀la. When the whole church was in confusion in Acts chapter 15. Nígbà tí gbogbo ìgbàgbọ́ ìgbàdàrú tí wọ́n mú tí wọ́n fẹ́ ṣe mọ́. Peter stood up. Pétérù dìde. He said, I was in Joppa. Ó ní mo wà ní Joppa. And I was about to eat. Mo fẹ́ jẹun. And God revealed to me. Ọlọ́run wá fi hàn. And he gave me four-footed animals, so many unclean things, and asked me to eat three times. Ó wá fi àwọn ohun tí mi ò gbọ́dọ̀ jẹ́ hàn mí. Láti lọ sílé ìkọ̀ yìí. Immediately he narrated the story. Bó ṣe parí ìwé yìí. If you read chapter 15. Tẹ bá ka orí ìkọ̀. The argument was too much that nobody knew what to do. The argument there was too much. Àríyànjiyàn yìí pọ̀ tó bẹ̀rẹ̀ gẹ́ tí ẹnikẹ́ni ò mọ nǹkan tí wọ́n lè ṣe. The church was prone to confusion. Gbàgbà àríyànjiyàn pọ̀ tó ń bí àrùn. Father Paul was emphasizing that you can't put these people under bondage. And the Pharisees, religious believers, believers who are zealous about the law, said no, they must be circumcised. They must keep the law of Moses. They must do everything Moses asked us to do before we. Moses is the person. Moses and Paul say Jesus is the person. They say Moses is the person. Can you Paul sọ pé àlè tí wọ́n sí abẹ́ ìdè pé Jésù ni ẹni tó yẹ kán máa wò àwọn kan ní rárá wọ́n gbọ́dọ̀ ní ìtara òfin. Paul was saying a prophet like Moses is Jesus. He has come. Paul sọ pé o ní ìdí Mose ti dé òun tó sùn wò. He said no. Pé Mose ti lọ ó ti ṣe ó ti ṣòro rẹ̀. Wọ́n ní rárá wọ́n ní bẹ́ẹ̀ kọ́. He said Peter said, can you lis ten to me? Ní kété tí Pétérù. In the beginning. Ẹ fi sí mi ní àgbọ̀n kan ṣe. And I was about to eat and God gave me a minor sleep. Ọlọ́run wá fún mi ní ìjìká ni mo wá ní ìjìká. The Bible says the whole assembly kept quiet. Bíbẹ́ ni ní gbogbo wọn dákẹ́ rọ́rọ́. Who was I? Ta ni mí? To stop God. Láti da láti di Ọlọ́run lọ́wọ́. These people who have received the Holy Spirit in the world. Àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n ti gbà ní mímọ́ bí àwa. Let us not add any burden to them. Ẹ má jẹ́ ká fi kún ẹrù wọn àti fún àyàdá. Oh, just kept quiet. Gbogbo wọn sì parọ́rọ́. If not for that sleep of Peter. Tí kì í bá ṣe ohun kékeré tí Pétérù. That revelation during the time of the sleeping preparing for food. Ohun kékeré nígbà tó múra àti tẹun yìí. Yet James stood up and said, well. Pẹ̀lú gbogbo eléyìí. As Simon has said, we won't add to their body. Let us write to them. Let them not eat things strangled. Let them go away from blood and talk fornication. And that was the conclusion of the meeting. Still, James put us into bondage. Nígbà tí Pétérù parí ọ̀rọ̀ rẹ̀ ní Jákọ́bù dìde, ó ní lóòótọ́ ti sọ̀rọ̀. Oh, you don't know that that's a bondage. Ó ní àkọ́ ìlàjẹ̀ lé sí wọn. Kán má jẹ́ fún Ọlọ́run bá tó wà jẹ́ medically it's not good to eat blood but it's putting us back into the law of Moses again. Nǹkan tá à ń sọ ni pé ṣe ni Jacob ti dára padà sínú òfin. All about the law have been nailed to the cross. Lẹ́yìn ìgbà tá a ti mọ̀ pé gbogbo tó gbọ́ mọ́ òfin láti kàn máa gbé lẹ́bùú. Shout hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. Shout hallelujah. Ẹ̀kẹ́ hallelujah. The law will defeat you. Amen. We will make you to know its way. Amen. We will make you to know what next to do. Amen. Plantation things disturbing you. Àwọn nǹkan kan wà tó ń. God will perform his own surgical operation in your life. Amen. Nínú ayé wa lórúkọ Jésù. That thing disturbing you, you don't know it. Nǹkan tó ń yọ ọ́ lẹ́nu yìí. The person created you
we make you to sleep and perform an operation in your life. Amen. And things will change in your life. Amen. Can you rise on your feet? That is God who created the night for sleep. And you ask man to be sleeping. Thank you, it's a time of rest. And it's always a time of your visitation. Visit me, O God. Visit me, O God. Visit me, O God. I declare tonight, O God, those who are having chronic problems, visit them, O Lord. Those who need operation, perform your operation. Medical operation, perform your operation. Those who need operation in their business, perform your own operation. And you can visit us and change our status. You can tell us what next to do. In a little sleep, you can reveal your way to us. Those who are struggling to know what to do, reveal yourself to them. Amen. In Jesus' name we pray. Amen. Because the enemy rules in the night, or the man of darkness, the enemy rules and carry out evil works in the dark. That is the enemy, Satan. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. I want to emphasize an important point here. Or remind us. Like I've warned. The Lord Jesus Christ had not that he would deliver. He has delivered us from the power of darkness. Jesus Christ, Oluwawa, Otigbawa, Isegbeye Ogbawa, Otigbawa, Lowa Agbara. The enemy chooses to walk in dark. Otanyo, won ma mo yan lati ma sise lori lokunkun ni. Because he is in darkness. Tori pe okunkun n gan funra ra. He really is in darkness. Ohun gan okunkun. Head is a dark place. And that place is where the enemy has tied the destiny of man after the fall. And Jesus decided to enter into that darkness on our behalf. That was why you know it, and I regularly say it on the cross. In Matthew chapter 27, Matthew, verse 45 through 46. Let's quickly read. Matthew chapter 27, verse 45 through 46. Now from the 6th hour, 12 o'clock, 12 noon. There was darkness over all the land until the next hour, 3 o'clock. Ni won waka ti kasan. Then about the next hour, 3 o'clock. Ni Jesus si ki dele ohun rara wipe. Jesus cried with a loud voice. Eli Eli lama sabachthani. Eli lama sabachthani. Thank you very much. Luke chapter 22. Where Luke ori kejilelogun. Verse 53. Luke chapter 22, verse 53. Ni ba se mi wa pelu ojojumo ni temple. When I was with you day after day in the temple. That was when they came, the crowd came to arrest Christ. Ni ba ti oko eyan wa lati wa mu Jesu. You are ready. Eyin ko na wa mu mi. You did not stretch forth your hands against me. Yes. Na koko si ni leyi ati agbara okunkun. But this is your heart. And the power which darkness gives you, underline its way. And I'm repeating.
God decided to give those that period for the power of darkness to operate. Ọlọ́run mọ̀ mọ̀ fún àwọn agbára òkùnkùn ní irú àkókò bẹ́ẹ̀ yẹn òkùnkùn láti máa ṣiṣẹ́ wọn. That the hour I'm talking about wákàtí kí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ is the hour when Jesus was on the cross. Jesus declared, "This is your hour. You men that have come to arrest me, this is your time, your hour, your time, your hour." Ní wákàtí tí Jésù wà lórí ìdí àkókò. And the hour or the time of the powers of darkness. Ló sọ fún wọn pé àkókò ti yín ni èyí, àkókò ti òkùnkùn. Àkókò wákàtí agbára òkùnkùn. Wákàtí agbára òkùnkùn. God always created the night for us to sleep. Ọlọ́run mọ̀ mọ̀ dá òru fún wa láti sùn. In the day, according to Psalm 104, everybody will go for his labor. Ní ojúmọmọ bí eléyìí gẹ́gẹ́ bí orin Dáfídì orí kẹrin. But in the night, animals move out. In the night, animals go out searching for food. Ṣùgbọ́n ní òru àwọn ẹranko á jáde wọn máa wá oúnjẹ kiri. But in the day, human beings will be moving out. Ṣùgbọ́n lọ́sàn-án gangan àwọn ènìyàn máa ń rí. In the night, human beings will sleep. Lóru ènìyàn sùn. Animals that move around in the night. Àwọn ẹranko ló máa ń rìn lóru. So God decided to send Jesus into the dark world of man. Ọlọ́run mọ̀-mọ̀-ràn Jésù sí òkùnkùn ayé ènìyàn. Since man fell in Adam, láti ìgbà tí ènìyàn ti ṣubú nínú Adam, man have been living in outer darkness. Ènìyàn ti ń gbé nínú òkùnkùn. Like Ephesians chapter 5. Bí Efésù orí karùn-ún. I want to use a language, verse 8. Ẹsẹ̀ kẹjọ rẹ̀ ṣe sọ èdè kan ni mo fẹ́ lò níbẹ̀. Man that has not received Christ is darkness. Nítorí èyí ti jẹ́ òkùnkùn lẹ́ẹ̀kan. Yes. So once you are darkness. You were what? Darkness. Yóò òkùnkùn ni. Believers have been addressed there. Before they came to Christ, they were what? Darkness. Human beings since Adam fell are what? Darkness. So Jesus now surrendered himself. Jesus was the light of the world. Are you listening to me? Jesus ni imole aye si gbogbo wa ara re. Himself was light. Imole ni o. He decided to allow sin to come in. O mo mo gba ese laaye lati God decided to make him sin so that he can become dark. Olorun mo mo fi se ese fun wa ko le di oku. So he moved into our darkness. O wa wonu okunkun ti wa. Are you listening to me? Yeah, gbo mi. To draw us out. Lati le fa wa jade kuro. To put an end to the power of darkness. Lati le fi oku si agbara okunkun. So for us believers, fun awa onigbagbo. Like I say and I'm repeating tonight, the hour of darkness is gone for good. Pé wákàtí òkùnkùn ti kọjá lọ, ó sì ti lọ náà. You are formerly darkness. Òkùnkùn ni wá nígbà kan rí. What are you now? Kí ni wá lónìí yìí? What are you now? Kí ni wá lónìí yìí? Light. What are you now? Kí ni wá lónìí yìí? Ìmọ́lẹ̀. So the hour of darkness is gone. Wákàtí òkùnkùn ti kọjá lọ. The hour of darkness is gone for good. Ọbẹ̀ jáde. The hour of darkness is gone for good. O ti kéré. There are two languages I want to release. I want to remind you tonight. Èdè méjì ni mo fẹ́ràn wà lẹ́yìn àjálẹ̀ yìí fún ìjẹ́wọ́ wa. Ìkíní. One. Ìkíní. The hour of darkness is gone. Pé wákàtí òkùnkùn ti lọ, o ti gbére. The enemy can no longer operate in me because I am no longer in I'm no longer darkness. Ọ̀tá ò lè wá máa ṣiṣẹ́ nínú ayé mi mọ́ torí pé o kì í ṣe òkùnkùn mọ́. Rise on your feet and say, "I am no longer darkness." Mi ò kì í ṣe òkùnkùn mọ́. I am no longer darkness. Mi ò kì í ṣe òkùnkùn mọ́. And the hour of darkness is gone. Wákàtí òkùnkùn ti lọ. And the enemy can no longer operate in my life again. Ọ̀tá ò lè wá máa ṣiṣẹ́ nínú ayé mi mọ́. The hour of darkness is gone for good. Wákàtí òkùnkùn ti lọ, o ti gbére. I am no longer darkness. Mi ò kì í ṣe òkùnkùn mọ́. In Jesus' name we pray. Release the name of Jesus. Say it in Jesus' name. Release that name of Jesus. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn ẹ̀ lè wá ṣẹ́kẹ̀ẹ́ nínú ayé mi.
Whatever that is said in darkness cannot materialize in my life. Ohun tí wọ́n bá ti sọ nínú òkùnkùn kò lè ní ìmúṣẹ nínú ayé mi mọ́. Anything in dark cannot come to pass in my life. Ìbàjẹ́ òkùnkùn kankan kò lè ní ìmúṣẹ nínú ayé mi mọ́. Whatever is said in darkness cannot come to pass in my life. Ọ̀rọ̀kọ̀rọ̀ tí wọ́n ti sọ nínú òkùnkùn kò lè wá sí ìmúṣẹ nínú ayé mi mọ́. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. As we say it, so it is in the name of Jesus. Gẹ́gẹ́ bá a ṣe sọ ọ́ bẹ́ẹ̀ ni kó máa rí lórúkọ Jésù. Meetings in the dark. Ìpàdé òkùnkùn. Agreement in dark places. Ìfẹnukò nínú òkùnkùn. Standing forces meeting in the dark places. Àwọn agbára we are saying we are no longer men of darkness. Ohun tí a ń sọ ni pé a kì í ṣe ẹni òkùnkùn. Because of that. Torí ẹlẹ́yìn. Operations in darkness. Ogun lóhùn kan máa ṣe nínú òkùnkùn. Plans in darkness. Ètòketò nínú òkùnkùn. Degrees made in the dark world. Àṣekáṣe nínú òkùnkùn. Will never come to pass in your life. Kò ní wá wherever the meeting is made. Ibikíbi tó ti ṣe ìpàdé ìwúrọ̀. You are not part of the people of darkness. The activity will never come to pass in your life. Anywhere the hand of darkness has touched anybody who the hand of darkness has already touched before. Ẹnikẹ́ni yòówù tí ọwọ́ òkùnkùn ti bà. Because you now come to the light. Torí pé o ti wá sínú ìmọ́lẹ̀. The forces of darkness in your life to disappear in Jesus' name. Kí ewu ẹni bẹ́ẹ̀ kó máa kúra lórúkọ Jésù. Jesus name we pray. Amen. Colossians chapter 1. Kólósì orí kìíní. We read verse 12 and 13 as a reminder. Ẹsẹ̀ ìkejìlá. Colossians chapter 1. Kólósì orí kìíní. Kí a máa dúpẹ́ lọ́wọ́ Bàbá. Yes. Ẹni tó mú wáyé láti jẹ́ alábàápín nínú ogún àwọn ènìyàn mímọ́ nínú ìmọ́lẹ̀. Yes. Ẹni tó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn. The person who will deliver us. Ẹni tá tó máa gbà wá. The Father has delivered and drawn us to himself. He has what? He has delivered and drawn us to himself. Delivering us. No, he has delivered. He has what? Delivered us. Ìyẹn ti kọjá pé ó ti ṣe sẹ́yìn. I am already delivered from the passes of time. I am already delivered from the power of darkness. It is done and done and done. Ó ti ṣe ṣe parí. God Jesus did that once and for all. Jésù ṣe lẹ́ẹ̀kan fún mi. I am already free from the passes of darkness. I am already free from the passes of darkness. I have come to pass in my life. Ìpàdé yín ò lè ní ìmúṣẹ lórí ayé mi mọ́. In Jesus' name we pray. Ní orúkọ Jésù. Mo máa ń sọ. Àdúṣe jù. Ẹ lè lálàá. You may have dreams. Ẹ lè ríran. You may see visions. Ẹ lè rohunkóhun tí ẹ̀rù sáwọn òkùnkùn ṣe. Anything that will take. Kò kàn mí. Máa sọ bẹ́ẹ̀ kò kàn mí. Tell yourself. Mo ní kò ṣe. Let's concern. Mo ń tẹnumọ lójoojúmọ́ mo tó ń sọ̀rọ̀ yìí. I do emphasize with this. Wákàtí mẹ́ta ni Ọlọ́run fún wọn. God gave them 3 hours. Ó parí lórí Jésù. And iṣẹ́ òkùnkùn parí. The work of darkness finish on Christ. So máa tẹnumọ ó ti parí. Do emphasize with that. Ẹ̀ ní lówó nínú ayé mi mọ́. You will not have upper hand in my life. You won't have upper hand in my life again. Kò parí síbẹ̀. Not passing end there. Lẹ́yìn ìgbà tí Jésù dákẹ́. After. Ó lọ inú ìmọ̀lẹ̀ sínú ìmọ̀lẹ̀ ló lọ. Bolo lọ. He went to the darkness. He went to the darkness. Níbi tí wọ́n fo àyàn máa ń wá mọ́. Where human destiny was tied. Tó lọ gbà wá. Ó lọ tú wa jáde. Ó lọ yọwọ́ òkùnkùn lọ́rọ̀ wá. He removed his darkness. Mi ò ní wọ inú òkùnkùn mọ́. Sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. I will no more enter into darkness. Mi ò ní wọ inú òkùnkùn mọ́. I will no more enter into darkness. In Jesus' name we pray. Ní orúkọ Jésù. I will rise you up again. Tell them. Màá tún gbé wa di fílẹ̀. Ẹni bá lè ti kó gbọ́ lára wọn. He that has ears, let them listen. My destiny is no longer in hell. Àyànmọ́ mi ò sí lọ́rùn àpá ìdùnnú. My destiny is not in the darkness. Àyànmọ́ mi ò sí nínú òkùnkùn. Ìdájẹ́ mi ò sí nínú òkùnkùn. My good good. Mo ti lọ́wọ́ àwọn ẹ̀mí òkùnkùn. The goodness of my life is no more in the hand of the darkness. Wọn ò lè ìdájẹ́ mi rú wọn ò lè mọ́nítọ̀ ayé mi mọ́. The plan of my life is Gbogbo àwọn ayé mi dá òsì lọ́wọ́ àwọn ẹ̀mí èṣù mọ́. My life is not in the hand of darkness. I am no longer in their hand. Ìdí ayé mi ò lọ́wọ́ àwọn ẹ̀mí èṣù mọ́. The goodness of my life is not in their hand again. I am free indeed. So go far, go far, go far.
ni oruko Jesu Kristi Oluwa wa ni agba adura. In Jesus name our Lord pray. Sit down. Je ki mi ya ide omo mi kan lo. Let me borrow a language. Alagba mi aranti. One of my son. Nigba ti won fe mu ko lo ma se awon kankan to jo mo orisa. Let them say wishes are meeting at the back of your house. Is that your name? Does it concern you? Is that part of your business? Is that meeting concern you? Okay, ma. You are left on them. You are left on them. Àwọn olóògbò ní kú ṣe pàdé kan wọ́n ti ṣe pàdé lánàá ìyẹn ìwọ ló ń jẹ́ olóògbò ní ìlú. Fraternity helped me yesterday. None of your own business. So you must say, gbogbo yín ẹ má sùn látàgùn mọ́kànlá àti ìdágùn mẹ́ta. From 11 p.m. to 3 a.m. If I'm not praying, I will be telling you. Torí nǹkan tó ń ṣe inú òkùnkùn kò ṣe kéne. Because what they are doing in the darkness is none of my own business. Okay. Ó wà fún àwọn ọmọ òkùnkùn. It's for the children of darkness. Ọmọ òkùnkùn sọ wọ́n ẹ̀ sókè kí mi rí ọ. Let me see the children of darkness here. Thessalonica kìíní orí karùn-ún. 1 Thessalonians chapter 5. Ẹsẹ̀ karùn-ún àti kẹfà. Verse 5 and 6. Nítorí gbogbo yín ni ọmọ ìmọ́lẹ̀. For you are all sons of light. Ọmọ ìmọ́lẹ̀ jẹ́ kí mi rọ́wọ́ rẹ̀ lókè. Let me see your hand if you are shy. Gbogbo ẹ̀yin tó gba Jésù gbọ́. Ọmọ ìgbìmọ̀ ní ìgbà. Ọmọ ìmọ̀lẹ̀. Ọmọ ìsàmì ọ̀hún. Ọmọ ìmọ̀lẹ̀. Máàkà. Nítorí gbogbo yín ni ọmọ ìmọ̀lẹ̀. For you are all sons of light. Àti ọmọ ọ̀sán. A sons of the day. Àwa kìí ṣe ti òru. We do not belong to that to the night. Ó ti òru. So bí kò ká sáàmù dé àyè lórí ọfà tó ń fò lóru kò kàn ẹ́ ilé tó ń fò lọ́sẹ̀ kò kàn ẹ́. Ìyá rẹ̀ fúláì ní the night or in the day is none of your own business. Yóò gbé ojú mi sí níbo ni yóò di olùwàwá ọ̀rùn òun ayé ẹsẹ̀ mi kí ó ń jẹ. Let my feet tó ń pa ìṣẹ́lẹ̀ mọ́ kí n ṣe kí ni ìṣe ògbé ọ̀fà ń fò lọ́sẹ̀ fò lóru kò kàn ẹ́. Let the arrow fly in the day of the night is none of your business. Shout hallelujah. Okay, hallelujah. But we just have to say this as believers. When we are talking of sleeping, it is not physical sleeping. Tàbá ń sọ̀rọ̀ nípa oorun kìí ṣe oorun eléyìí tí a fojú. Let us watch out. Ká máa kíyè sára. At the same time, we should still watch in prayers. Bákan náà, a ní láti máa kíyè sára nínú àdúrà. We can discipline ourselves and deny ourselves a little sleep to pray. A lè kóra wa ní ìjánu àbí kákọ̀ ránra wa lọ́wọ́ ká má sùn ká lè gbàdúrà. Just like when Jesus went into Gethsemane. Gẹ́gẹ́ bí ìgbà tí Jésù lọ sínú ọgbà Gethsemane. He went further and he left his disciples and he went further to pray. Ó tún lọ síwájú sí, ó fi àwọn ọmọ ẹ̀yìn sílẹ̀ láti gbàdúrà. He came back, he met them doing what? Ó padà wá bá wọn. Wọ́n sùn. He told them, "Can't you watch with me for an hour?" Olúwa sọ fún wọn pé lè bá mi sọ́nà fún wákàtí kan. It's not saying because darkness will cover them, he only want them to be disciplined and watch. Kì í ṣe pé ó ń sọ eléyìí bóyá òkùnkùn aborí wọn ṣùgbọ́n ó kàn fẹ́ kán kóra wọn níjànú. So that they can pray a little. Kọ́kọ̀ lè gbàdúrà kékeré. So that they can be established. Ká lè fi ẹsẹ̀ wọn múlẹ̀. Prayer is not to make the devil not to overcome us.
is to give us the strength to be able to stand on the evil day. Àdúrà kìí ṣe pé kí èṣù má lè borí wa, ṣùgbọ́n kó lè mú fi ẹsẹ̀ wa múlẹ̀ ṣáájú ọjọ́ ká lè dúró tanra. O gbàdúrà èṣù ò lè jẹ lórí ayé rẹ mọ. Don't pray, Satan cannot overcome you. Ìwọ ni àdúrà ń ràn lọ́wọ́. You are the one that prayer is helping. Tani mo ló máa ràn lọ́wọ́. Prayer will only help you. It will help you. Wọ́n la máa fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. You will be established the more. So tí ti bá wá ń jà, wọ́n ló máa lè dúró ti ní ọjọ́ ibi. Now you will be able to withstand the storm. Ká ní pé Pétérù gbàdúrà díẹ̀. At this time, Peter had prayed. Ó yá kè bá lè sọ pé òun ò mọ Jésù rí. Maybe he couldn't have denied Jesus. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ta ló lùgbèjà rẹ̀? But then. Wọ́n gbèjà rẹ̀ àbọ̀ ń gbèjà rẹ̀. Jesus fight for him. Bó ṣe jẹ́ pé ó bá ń sunkún, ó dùn ún. No, he wept. Ó dùn ún. He paid. Tí ò bá ṣe kó wọ́n ràn lọ́wọ́. If not. Tí ì bá ṣe padà sẹ́yìn ni. Tí ì bá sọnù. Someone helping him. Tí ò tó rí wá. Na ṣe ní ká ṣọ̀nà díẹ̀. For our own sake, that is why we should be watchful. Ilé tí gbogbo wọn fi ń túká yẹn, tán bá ṣọ̀nà díẹ̀ kò ní túká. Instead of scattering, àdéhùn yìí, they be watchful ebi. Ọ̀rẹ́ ilé tí wọ́n fi ń yọ̀dà, tí wọ́n fi ń gé tí ẹnìkan ní wọn ò ní yọ̀dà. Instead of them drawing so, they wouldn't have been rin ti ara tẹ́ ẹ̀ bá gbàdúrà. We will be walking carnally if we don't pray. Ẹ máa gbé ìgbésẹ̀ bí ènìyàn tí ẹ̀ bá gbàdúrà. We will be taking step carnally if we don't pray. Ẹ lè kóra nínú ìjánu díẹ̀. We will be taking ourselves in sleeping just for us to play, to pray. Tí a bá ń sọ ti orun, orun ti ẹ̀ gbọ́dọ̀ sùn nínú ẹ̀mí. When we are talking of people, we should sùn nínú ẹ̀mí náà ni pé. Spiritually. Ẹ ka bíbélì. It means we read Bible. Ẹ dẹ̀ ń fàdúrà fẹsẹ̀ ara yín múlẹ̀. And we use prayer to establish ourselves. Ẹ ka oúnjẹ yín. We read Bible to understand. Ẹ dẹ̀ dúó nínú ìpè yín. And we read the Bible. Bí ẹ ṣe gba Kristu, bí ẹ ní kẹ́ ẹ máa rìn ní inú rẹ̀. As Christ so also walk in him. Kí ẹ fi gbòǹgbò. And be rooted. N tó bá yẹ kẹ́ ṣe ní àkókò rẹ̀ kẹ́ máa ṣe. Do the right thing at the right time. Tẹ́ bá ti ri pé ìkan ń yẹ̀, ẹ tètè kíyè sára. When you discover things are changing, the world. Tí ẹ bá ń ka Bíbélì báyìí, ẹ kà lónìí, ẹ kà lọ́la. Don't read Bible today. Kí èdìrà, orí fún un lọ nìyẹn. Be careful, you are sleeping. Ó yẹ kó gbàdúrà, ó gbà. You suppose to pray, you didn't pray, you are slumbering. Ń fún un lọ nìyẹn. Ó yẹ kó jẹ́wọ́ Jésù níbí kan. You suppose to confess Jesus, you said it tomorrow. You are going little by little. So, ẹ kíyè sára. The worship. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. I deliberately bring all this out so that we can understand. The issue of sleeping in this chapter. Ṣùgbọ́n ọ̀rọ̀ ohun tí à ń sọ ní ló dákò bí. It's not that because they slept the enemy came. Jesus is the best. But the enemy used the opportunity of sleeping which man should. Before he came to do what he did. Ṣùgbọ́n ọ̀tá máa ń lo àǹfààní ohun tí ènìyàn máa ń sùn tó sì yẹ kí ènìyàn sùn láti ṣe ọwọ́. Just as God used the time of sleep to do wonders in your life. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe máa ń lo àkókò láti ṣiṣẹ́ ìyanu nínú ayé wa. The enemy used the time of sleep to do evil in the world, not in the life of believers. Ọ̀tá máa ń lo àkókò tí ènìyàn bá sùn láti ṣiṣẹ́ ibi nínú ayé kì í ṣe nínú ayé onígbàgbọ́. The devil will not have a part in your life any longer. Èṣù nínú ipá lórí ayé wa. Shout amen to that. Ẹ ṣàmì. Shout amen to that. Ẹ ṣàmì. Take note. Ẹ kíyèsí ẹ. The Bible says 1 John chapter 5. Yohanu kini ori karun. Verse 19. Ẹsẹ̀ ìkọkàndínlógún. Let me. Àwa mọ̀ pé ti Ọlọ́run ni wá. Bẹ́ẹ̀ni. Àti gbogbo ayé lè ó wà ní agbára ẹni búburú. We know positively that we are of God and the whole world around us is under the power of the evil one. The whole world is in the power of what? Gbogbo ayé yìí wà ní ọwọ́. Agbára ẹni búburú. Bẹ́ẹ̀ṣù ṣe gbé wọn lọ́wọ́ tó ń mọ́nítọ̀ ayé wọn. They were in the hand of Satan monitoring them. 1 John 4:4. Yohanu kini ori kẹrin ẹsẹ ikẹrin. Ẹ̀yin ọmọ mi, ti Ọlọ́run ni ẹ̀yin. Nísìsiyìí, you are God, you belong to him. Ẹ̀yin sì ti ṣẹ́gun wọn. And have already defeated and overcome them. Nítorí ẹni tí ń bẹ nínú yín tóbi ju ẹni tí ń bẹ nínú ayé lọ. Ta ló ń bẹ nínú ayé? We is the world. Ta ló ń bẹ nínú ayé? Ehun, ìyẹn jẹ́ ọ̀gá. Ehun.
Talon benen onyi. Yes, you. Mune talon benen onyi. You decide us. In Luke chapter 4. Where you go, Ricardo? I want to use Ephesians chapter 2 to explain Luke chapter 4, 5 and 6. You are reading verse 5 and 6. Luke 4. And the devil took him up to a high mountain. That was Jesus, yes. What if you go to the and showed him all the kingdoms of the habitable world in a moment of time, in the twinkling of an eye. And he said to him, Iwale, mefu gbogbo agbara yi, ati ogo won fun. To you I will give all this power and authority and their glory, all their magnificence, excellence, preeminence, dignity, and grace. Gbogbo ele asa ati fi fun mi. For it has been turned over to me. Have you ever asked the question? Who gave it to Satan? Yes, for that can be rebuilding. No one any verse in the Bible that says God gave him the authority over the world. Is it, do you see any verse in the Bible like that? Yeah, yeah. Yes, sir. Oh no, uncle, no fool. God didn't give him to him. Satan has to him for any only. That is why we call him king. Oh no. Oh fear, tan balawa eniyan. True deception. It belongs to man. Oh, there, Jagba. But you took it through deception. Oh, I'm so funny, so I will return it to you. You mean what it is given to me. I will give it to oh, you. Release it. He can't release it. Agba, I want to bow lower. It was taken from him by force. One Lord commanded. Come on, one. Jesus went to him. He was forced to drop it. C'est pas tout pas nous fait lower. Bon, t'as n'est bon. Bon, il y en a des gens. Not using sharp. Yes, a man like a woman now do your light does enter. Neighbor, Tori Agbada Ododo. When is it? Tori, Tori Agbada Ododo. The garment of righteousness. Oh, your one. He removed the shame. Obey your body, Kale. Surrender the kingdom. Ki abate wo Agbada Ododo. Once the garment of righteousness, Satan can no more rule in your life. Because the teachers who are bad out of the only a year in your time, my father said, the back of my enemy was turned. One salon, only Mule, one now started running. I pursued them, I overtook them, I tread upon them. That was how the kingdom was taken from them. Jesus gave him those attacks. Where Satan shot those supposed to go to heaven, shot them, shut the door against them. The door was open on his own accord. Henceforth, the door will be open on his own accord for us. Lift up your head, oh leader, lift them up. And they said, who is that talking? Says, a king of glory. They remove their hands. Let them be opened. The door. Le marriage mi a si fun ara re lai lo for me on his own accord. Le a si fun ara re a good job for me on his own accord. Le to ba ti ko si fun ara re in the name of Jesus. In the name of Jesus. Ni oruko Jesu. Le kukile to ba ti mo lale ko si fun ara re. Oh, be open on your own accord in the name of Jesus. Oluwa ti li eyan ta me gba. God has Olorun ni gbo ni ota lori oro. God you know man After the resurrection, that all power, heaven and earth has been given unto me. He now gave it to the disciple. Go to the old world. That was why it was written. You make a priest.
Now where the king? Raise your hand up. I said, I give you. You have no dominion over my life. You have no power over my life. You have no power over my family. You have no power over my life. You can't control my life. Oh, le daria. You can't control my sheep. Oh, le daria. You can't control my beast. Oh, le daria. You are not in control. Oh, you are not in power. Oh, simi no ago kisha. You are not in control. Oh, kisha la shema. You are not in power. Oh, kisha la shema. Ni oruko je pesi Oluwa ni mo gba agba eyin so ti o ni e ma lo se go loruko mi in my name Jesus jade ka fa imagination en le jade anywhere en le jade ani ko le duro he will not stand to ba ni bi to ri pe ki tin hale duro en ya ni si se ba owo e nbe di be loruko Jesus ko owo re o le duro nu le yin lift your hand o le to lo yo nya you can't stand up for my children For a better understanding of this sermon, the language used by our father, it brought about the language star in 2 Corinthians. Yes. 2 Corinthians chapter 11, verse 13 and 14. Let's hear what Paul said, that we will see people in the world that will appear as angel of light, they are of the dark. Pe ari awon eniyan miran ninu aye tan da bi angel Olorun so ni won. Let's get to that again now. 2 Corinthians 11, 13, 14. Nitori iru awon eniyan be le awon eke apostoli. Awon eni tin sise etan. No wonder, for even Satan disguises himself as an angel of light. Disguises himself as what? Angel of light. Human beings who appear to be believers. Men that God, but they are tears. How do you know? We can't differentiate there.
But we know them through their fruit. You believers, we had them through their fruit. If they now come to church, and they now behave like people, we may not know, but anytime we detect them, anyone that doesn't know God, we don't know. For anyone identify like that, we deal with them. Outside there, you can't know them. They are there outside. They have plenty there. Because you are child of life. You are child of the Spirit. You are not of the darkness. Shout hallelujah. Eke hallelujah. Among the discreet Even in the world, we are. They cannot harm you. It's growing. Likewise, the weed. So, I don't want. You will do good even in their means. Don't be afraid. It will be well with you even in their means. Don't be afraid. Shout hallelujah. Okay, hallelujah. That is what Jesus is trying to teach us here. Don't go astray. Even before my enemies. Which house? Is there any family without Satan? If you are yet to build your own house, do you know what your landlord did before he built his house? Once you enter into the house, the king entered into the house. Anything of evil in that house will never come to pass in your life. I cannot but remember the wife of one brother, Linus. His husband always brings. He go into the house and it will be just. All the juju the man brought home will be rendered useless, and he wanted to be rich. He went back to the man of mirror at Ilorin, and the person now said, your problem is internal. The person that is doing you is in your family. He said, even if it's his mother, it must be killed. This is where the problem started. He said they should call the person from their mirror. Just when you know his faith, but he believed in Christ. As the man was trying to call her from the mirror, immediately, if the person will appear, they will just use a particular knife. But because it's not a man, as they call her, the mirror just breaks. And the person who said that you call is more powerful than I do. But when he knew, it's a wife. It's a wife. He now came home armed. If Satan is looking after you, he can't kill you. God will be free. He was trying to use that
bí arábìnrin ṣe rí ó fòdìde ìmídẹ́tẹ̀ ṣùgbọ́n pẹ́pẹ́ yìí ó sájáde kó tó máa wọṣọ kó tó máa ṣe arábìnrin ti lọ bèèfọ́ tó ti lọ wà ń bẹ́ẹ̀ ìyàpá àkàtà. The man has filed a cutlass pursuing the woman. Ẹ ṣe pé mo ń sọ díje wọn wá sọ fún mi ó sá wá lè mi nígbà tó jáde. He said she came to my house. Arábìnrin sáwà nù class mi. The woman came to my house. Èṣù onírìí jẹ́ inú ayé rẹ ni mo ń sọ. Ṣé tí a sọ over your life? Okun já. Ee o ti bọ́ sọ bẹ́ẹ̀ mo ti bọ́. I'm free. Shout hallelujah. Eke hallelujah. So kò sí nǹkan tó ká ẹ̀kọ́ ẹ̀lú òkùnkùn o. You are less concerned about darkness. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Tears ń parí ẹ̀kọ́ ká máa lọ ní. Àlìkámà. As children of the wicked. A máa bẹ̀rẹ̀ ìlú a máa ṣe yókù lọ́sẹ̀ tó ń bọ̀ a máa sọ nípa ìkórè lọ́sẹ̀ tó ń bọ̀. Èpò ni àwọn ọmọ ènìyàn búburú. They are those who have the nature. Àwọn ni ẹni tí ó ní ẹ̀yà. Of the evil one and they pretend to be believers. Wọ́n sì máa ń. Ẹlẹ̀sìn ni wọ́n. Lọ̀rọ̀ pé onígbàgbọ́ ni wọ́n. Ṣùgbọ́n ẹ̀dá èṣù wò nù wọn. Yohanu orí kẹjọ. Ti ń Yohanu orí kẹjọ. John chapter 8. Ẹ̀rí àwọn àpẹẹrẹ yẹn wọ́n á máa ṣe bí onígbàgbọ́. They will behave like. Àpẹẹrẹ gẹ̀ẹ́sì mo fẹ́ lò ní Atati ẹ̀rí bá Jésù. Tó dúró dáadáa kò bí àgbà kí ni mo pe bá jí kò bí àgbà tó dúró ti ṣàjọ pọ́lọ̀ tó ń ṣe bí òjíṣẹ́ ọlọ́run. He was with yẹyẹ ṣàjọ pọ́lọ̀ but he behaved like Christian. Ẹ̀kọ́ Jésù John 8:44. Tí oṣù bàbá yín ni ẹ̀yin ṣe you are of your father the devil. Ìfẹ́kùfẹ́ bàbá yín bí ẹ̀sìn fẹ́ ṣe ẹni tí ṣe owó ìtò practice. Apànìyàn lè ń ṣe láti fi nǹkan ṣe. Ìfẹ́kùnfẹ́ ìwọ ṣàmọ́dìrá from the beginning. He will do what he is doing his own will. Ìfẹ́ ara rẹ̀ ló ń ṣe. Ìfẹ́ tẹ́ran ara fẹ́kọ̀ ṣe ló ń ṣe láti fi ara rẹ̀ lọ́rùn. When you are pleasing yourself, somebody is monitoring you. Tó bá ti jẹ́ pé ara rẹ̀ ló ń tẹ́lọ́rùn á jẹ́ pé ẹnìkan ń ṣàkóso ayé rẹ̀ lọ́wọ́. All the bad dress you are seeing is being monitored. Gbogbo àwọn ìwà aṣọ ìbàjẹ́ wọ̀nyí tá à ń sọ̀rọ̀ rẹ̀. No, the politics in the world is controlling the air. Do you know that? Ètò òṣèlú inú ayé inú afẹ́fẹ́ la ti ń darí rẹ̀. They are controlling it. It is only believers that can hold the government to ransom. Àwọn onígbàgbọ́ nìkan ló lè kó ìjọba ní pàpamọ́ra. You know why they are ruling Nigeria? You know why? Ǹjẹ́ ẹ̀mọ̀ bíjọ́ ìjẹ́ ẹ̀mọ̀ ìdí tí wọ́n fi ń ba orílẹ̀-èdè jẹ́. Because of food. Àwọn ọmọ orílẹ̀-èdè yìí wọ́n máa ń jọ̀wọ́ ara wọn fún àtijẹ́. That's why Buhari can even reign for as many years in life. Olórí orílẹ̀-èdè wa yìí ìgbà tó ṣeé ṣe gan kó máa ṣe lọ. As long as people want food. Níwọ̀n ìgbà táwọn èèyàn fẹ́ jẹun. And they can sell their bad side their life sọ. Wọ́n sì ń ta ogún ìbí wọn gẹ́gẹ́ bí Isáù. You all know, it's not like I'm not be talking too much about that. You all knew what happened in the last election. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ní ètò ìdìbò tó kọjá. They are all aware. And it's now compensating those who bought him. He has sent the name of 42 people. Àwọn tó rírà lára àwọn ó wá ń. O ti fi orúkọ wọn ránṣẹ́ sí ilé àpò. In a free country, Sulai Muhammed come back as a minister. Ẹni tó jẹ́. But his name is there. Ìkan nínú àwọn tó ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀. Àbábíòyì wọn rẹ̀ tó yẹ kó tún padà wá ṣùgbọ́n ó tún wà níbẹ̀. Adégbèsọlá is in the government. Gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ òun náà ti dára wọn báyìí. Before you know him, maybe they will make him one big minister. Bóyá wọn á fún ni. He must be there because. Ipò kan ńlá níbẹ̀. Tinubu Aregbe. Orí so you dey Aregbe of Tinubu. Tinubu kan Aregbe kan. Both of them they are one. That's so as long as people want a morsel of bread. Níwọ̀n ìgbà tí àwọn ènìyàn bá ń fẹ́ òkèlè oúnjẹ kan. The enemy will continue to control them like this. Ìta wa máa darí wọn bó ṣe wù ú.
So, Eke ati Baba. Lai. Ede mo Jesus ni awon eyan feran okukuju. Jesus said, people love darkness more than light. Orile de wa se ko si kan ta like gbogbo aye na te nda be o eke gbogbo aye jero lying that like that day but the one baba wa soro the love line one there is one proverb in this Yoruba land ejo kan ni o ti to ma le roba one day the truth we overtake lie. As 13 si apostle ni ketala eri eko daada nbe ni iwa ti o ku fa rekereke gbogbo that man te ba kala soke okunrin mi o ba yen ni o fara bogbo irere wuli agba ni o duoti o wa so pe ah o wa se ko mi fu he was now preaching ah epore epore omo egbere omo ijure ota ododo ni o ota ododo ni owo oluwa nbe lara re o ni riro fun sa the hand of God is upon you, you will not this is how we live ma ri gbala for some time to this man he say you master in every form of deception and recklessness and scrupulousness and wickedness you son of the devil. You enemy of everything that is upright and good. Will you never stop perverting and making crooked the straight path of the Lord? These are the men of God that brought the word of salvation. Following Paul for many days. We wouldn't have known if not for the work of Holy Spirit. Those are and they do evil things. They are there in the world. Their church is plenty in the world today. What bring them or what? Don't be afraid. Mo ti tu talking to pari eko yi. I repeat again. E je ki kuku ka bibeli. Let me read Bible. Ibi ti mo fe ka e ma lo King James. Ede kan mo sinike ma lo King James, King James down. Sugbon ede kan ti e ba lo Yoruba ati King James papo. Ede si be yen tumo. Kini Johanu. Interpret keta. Display. Ese kefa. King James. 1 John chapter 3 verse 6. Eni ti ede ti mo fe ni ke ma lo be ni pe eni ti a te pa Olorun bi ki deshe. He that is born of God continue in sin. Ni correct translation. No one who abides in him, who lives and remains in communion with and in obedience to him, deliberately, knowingly, and habitually commits. Thank you. Practices sin. It doesn't knowingly, habitually, deliberately. It doesn't keep on committing sin. And again, it's over and better. No one who habitually sins has neither seen or known in recognized in sin, habitually committing sin. Does not know him. Any kind of human desert, oh mama, desert. You are ready. Any other mommy? I'm not suggesting any kind of your time. Your time. Any human soul, dodo. Oja se lo dodo. Kaka do si se lo dodo. Any human desert is that he commits sin, who practices evil doing, is of the devil. Anybody who commits sin. Who is of the devil? Tadone. Who is he? Omatane. Down to who? Takes his character from the evil one. Bolotita, that's on Dari Ayere. That's a very true. That's a because of this, the Son of God was manifested to destroy the work of the devil. So from the cross to the throne, Jesus came to pay off the work of the devil. See, Jesus, that is why
when you get it, the first thing God does in your life is to nail the nature of sin. Ti Olorun to ko se ninu aye wa ni lati mu eda ise kuro. He nailed it to the cross. Lati kan ma gbele bu. All that is against us were nailed. And he removed the garment of unrighteousness from us. Bo aso aisododo kuro ni orun wa. And he gave us the garment of righteousness. O wa fun wa ni aso ododo. And put us the seed. O wa fi iru re sinu wa. And that is the language of Peter. God's nature planted in us. Verse 9. Any kind of sense of our own be? No one burn the doctrine of God deliberately, knowingly, and habitually practicing sin. The Spirit in you will be helping you. And I will never let you be taking lessons. Ẹnìyí àti ipa Ọlọ́run bí born again does not live habitually, continually in what? Ẹnìyí àti ipa Ọlọ́run bí ẹnìyí ṣe ya. Ẹnìyí máa tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀. Nítorí tí inú rẹ̀ ń pé inú rẹ̀. Díẹ̀ ni pé God's nation lives in you. Torí pé ẹ̀dá Ọlọ́run pé inú rẹ̀ ń bẹ́ẹ̀. Ilé ìdẹ́sẹ̀ nítorí àti ti ipa Ọlọ́run bí. Kì í ṣe pé bóyá o le kọlu ẹsẹ ṣugbọn o ni ma gbenu ẹsẹ. Not as he you can know maybe mistakenly seen but you will not remain there or continue in such sin. Bí Yorùbá ṣe translate yẹ ni King James ṣe gbé ìyẹn mo ṣe ní ká lo translation ká fi rọ̀ wá lọ́rùn so that ẹ lè ṣì wá gbọ́. Therefore, I intentionally use that translation for you not to misconstrue. Ẹ̀dá àwọn ọmọ Èkó. What I mean. Irú èsì ló ń ṣe kéde. Children of God. Àwọn tó ṣe àtúntò ló ń gbénu wọn. So àwọn ọmọ Ọlọ́run, àwọn ọmọ ìjọba ọ̀run tó ti rí ìgbàlà. Àwọn ní àdìkámà tó ń bẹ nínú ayé láàrin àwọn oníwà wíwọ́. Àwọn èpò ni àwọn tí irú èsì irú ẹ̀ṣẹ̀ ń gbénu wọn. Dita are the one that the nature of sin dwell in them and they behave like Christian. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin onígbàgbọ́ dẹ̀ máa ń ṣe àṣìṣe nígbà mí ẹ máa ń ṣèdè ló ṣe bá ti rẹ́nìkan. Bóyá o fẹ́ fi Christian o dájú Christian lọ. Tékinlé wòye ọ̀pọ̀ lẹ́yìn data better than Christian. Kí ni mo pè é? O fara jọ wá, o ṣe bí ti wá, o lè wọṣọ bí ti wá, o lè jẹ́ kí o ṣe gbogbo bí ti wá, ṣùgbọ́n nígbà tó bá yá ẹ̀tẹ́, o máa bẹ́ èso ẹ máa jáde láìpẹ́, wọ́n ṣòro ó mọ̀, ṣùgbọ́n èkó ni. Very difficult to know. Shout hallelujah. Ẹ̀kí hallelujah. Shout hallelujah. Ẹ̀kí hallelujah. So kì í ṣe pé a ó kó oyin kúrò nínú ayé. No, that will be true. Ó ní mo gbàdúrà ẹ má mú wọn kúrò nínú ayé. Said I pray. Mo parí ẹ̀kọ́. Don't tell them about this war. 14:15. Wo Johannu oríkẹ́. Ẹbẹ̀ ní lẹ́bùn. Oríkẹ́ tàbílógún. Ẹ̀ka parí ẹ̀sìn bẹ́ẹ̀ ká máa lọ ní. John 17. Johannu oríkẹ́ tàbílógún ẹsẹ̀ ìkọkànlá rẹ̀. You are ready. Èmi kò sí ní ayé mọ́. Yes. Àwọn yìí sì ń bẹ ní ayé. And now I am no more in the world, but these are still in the world. Èmi sì ń bọ̀ wá sọ́dọ̀ rẹ. I am coming to you. Bàbá mi mọ́. Tell me further. Pa àwọn tó tún fún mi mọ́. Keep your name. Keep your name in the knowledge of yourself. Those hands you are giving me. Kí wọ́n tó lè gbé ọ̀kan. But before that, they will be one as we are one. Olúwa pa ọmọ. Amen. Jésù ti gbàdúrà mi orí ẹ̀ lọ́jọ́ kò tí. Jesus pray. Amen. Ibi ò ní bá ọ ní. Amen. Ibi tó bá yà sí ibi ò ní bá ọ ní. Amen. 14:15. Free of evil. Èmi ti ṣe ọ̀rọ̀ rẹ fún wọn. Bẹ́ẹ̀ni. Ayé ti fi kórìíra wọn. I have given and delivered to them your word, message, and the word has hated them. Ṣé tí wọn kì í ṣe ti ayé? Because you are not of the world. Gẹ́gẹ́ bí ẹ̀mí ti ṣe ayé. Just as I am not of the world. Kò gbàdúrà pé kí ìwọ kí ó mú wọn kúrò ní ayé. I do not ask that you will take them out of the world. Ṣé ìwọ tí ń gbó tàbí ká máa gbójú òfurufú? No, that is true. Inú ayé lẹ wà. Bíbẹ́ ilẹ̀ ká. Ṣùgbọ́n kí ìwọ tí ó pa wọ́n mọ́ kúrò nínú ibi. Ìhán lọ́pọ̀ àpẹẹrẹ òkùnkùn ní ọwọ́ mọ́ ayé. Ẹ́ẹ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 
I am not of darkness and I am not of the night. Father, thank you. I give you glory and adoration because you are the Lord.